Wá agbègbè òbìrìkìtì kan tó ní ọwọ́jà ẹ̀ta àti ìlàjì mítà. Lo ogún èjì lórí èje fún pi. Ìyànjú: agbègbè òbìrìkìtì dọ́gba sí pi, rí adọ́gba àhà. Wọ́n ti ní ká lo ogún èjì lórí èje fún pi, ìdí nìyí tí a fi rí ogún èjì lórí èje. Lọ́nà, wọ́n fún wa pé ọwọ́jà èyí tí a fi rí sojú dọ́gba sí ẹ̀ta àti ìlàjì. Ẹ̀ta àti ìlàjì ní adọ́gba àhà ní. Ẹ jẹ́ ká yí ẹ̀ta àti ìlàjì yìí sí ìdá àìbójúmu. Ẹ̀ta lọ́nà èjì ẹ̀fà, ẹ̀fà àròpọ̀ ẹ ní èje, èje lórí èjì, ìdí nìyí tí a fi rí èje lórí èjì. Èje lórí èjì gbogbo ẹ̀ adọ́gba àhà. Wàyí èje lórí èjì gbogbo ẹ̀ adọ́gba àhà adọ́gba sí èje lórí èjì lọ́nà èje lórí èjì. Ìdí nìyí tí a fi rí ogún èjì lórí èje lọ́nà èje lórí èjì lọ́nà èje lórí èjì. Èje gé èje, èjì gé ogún èjì, ó jẹ́ ọ̀kànlá. Fúdìí èyí, ohun tó kù ni ọ̀kànlá lọ́nà èje. Ọ̀kànlá lọ́nà èje jẹ́ àádọ́rin èje. Nísàlẹ̀ náà a rí èjì. Fúdìí eléyìí, ohun tí a rí ni àádọ́rin èje lórí èjì. Eléyìí jẹ́ ìdá àìbójúmu. Ẹ jẹ́ ká yí padà sí nọ́mbà ẹlẹ́wàá. Nọ́mbà ẹlẹ́wàá, tá a bá yí padà sí nọ́mbà ẹlẹ́wàá, àádọ́rin èje pínpín pẹ̀lú èjì dọ́gba sí ọgbọ̀n ẹ̀jọ jú àmì àrún mítà adọ́gba àhà. Ọgbọ̀n ẹ̀jọ jú àmì àrún mítà adọ́gba àhà.